Gbàdàmọ́sí sọdún ayọ̀ ara rẹ̀ ló fi ṣe, bàbá mi sọdún ayọ̀ ara rẹ̀ ló fi ṣe o. Ọ̀rọ̀ banújẹ́ kò ní kàn yín, ọ̀rọ̀ àkóbá kò ní kàn yín o. Bàbá mi sọdún ayọ̀ ara rẹ̀ ló fi ṣe. Àgbẹ̀ kọ́ máa gbóhùn mi ròkun, àlùkò kọ́ máa gbóhùn mi rọ̀ sàlékèlékè. Ó yá máa gbóhùn mi rèlú kẹfún. Nítorí tani, nítorí bàbá mi olóríire ni onínúure. Abdulrasaq Ọlátúnjí Gbàdàmọ́sí ọmọ Amusa Ẹ̀gbìnọlá o, ọmọ Àwẹ̀ró Sàfúrà mọ́yọ̀ sọ́rẹ̀ Gbàdàmọ́sí olóríire mo ń pè òun. Igi pẹ́ lóko olú o, àgbàdo pẹ́ lébè orí ọ̀rùkẹ̀rẹ̀, àpò agilintí pẹ́ lórí igi ọ̀dàróró. Kò ní rẹ̀ yín ara ẹ̀yìn ó sì mọ́ lé ní. Ikú ní bẹ lọ́nà mo yà á fún yín o, àrùn ní bẹ lọ́nà mo yà á fún yín. Tòfòtòsì kọ́ máa gbénu gbẹ́wò yín, tòwó tọmọ kọ́ máa yàbọ̀ wá sọ́dọ̀ ẹ̀yìn. Àsọdúnmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ sí. Ẹni ròdì ẹ tẹ́ǹtẹ̀ ẹ̀yìn ọjà rẹ̀, igba ọdún nínú owó nínú ọlá àtàìkú balẹ̀ ọ̀rọ̀. Kọ̀ wá síbẹ̀ ṣe lè pẹ́ láyé tó bá mi Gbàdàmọ́sí. Aláàjì Gbàdàmọ́sí ẹni bá wọn tanná wò sáré ọmọ. Gbàdàmọ́sí o, ọ̀dà jẹ́ wá sáré relé bàbá ẹ̀yìn ni. Ebẹ́yìn lọ́mọ ọlọ́fà mọ́jọ, ọ̀la lọ́mí ó máa bí sùjókọ. Ìjà katakítí lóró tọ̀fà, ọmọ làárẹ̀ bùúre. Ìkan ọgbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ́jọ, bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ. Ogun ní dásílẹ̀ bàbá wọn ànàmọ́ ló ń jẹ wọn lọ́fà. Àjọfà ní wọn ọ̀fà, ọ̀fà ìmọ̀ká ọmọ èyí yìí. Ọ̀fà ìmọ̀ká ọ̀fọ̀ ọmọká ẹrú ẹ̀ lọ́mọ ká ṣe bíbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ mọ̀ wọ́n ẹ̀yìn. Ọ̀dà ṣe ń wá rélé ìyá ẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ olúlẹ̀ ẹ jẹ́ nínú ilé ìyá ẹ̀yìn. Ọmọ olú, ọmọ ọ̀sìn, ọmọ ọ̀rà, ọmọ àtijọ́ rẹ̀ ò níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ mọ̀ wọ́n ẹ̀yìn. Ìgbà tí iyọ́ ọlọ́run ọba ò ní jẹ́ ọ̀tán, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó ẹ̀ ní tanná wò sáré ọmọ. Yé ọjọ́ òní sójú yín àdúpẹ́, ọjọ́ òní sójú yín àdúpẹ́, ọjọ́ òní sójú yín Gbàdàmọ́sí ọjọ́ òní sójú yín àdúpẹ́. Àdúpẹ́ Olúwa tílẹ̀ ò gbẹ̀yìn mi, ọjọ́ òní sójú yín àdúpẹ́.